Alero mbe, oni fala hume salafa, tolo mba wini, oni ma akala wa akaza famado. Olono mbanya nda eito je, to tigba, to koja, kabla meji hil mawezo. Saju kiki la otode, watahrimi min rabbi, saju kolon to sori badewo. Afawa ibn Kathir, raima Allahu ta'ala, ninu tafsiri tiwa, awani kola Sa'id ibn Jubairi wa Sudhi. Afa wa Sa'id omo Jubair ati Sudi so pe fala hu ma salafa hun tori ke won tun le bele be kila won afon tafsiri so lori e leyin to tu oni fala hu ma kana akala min ar-riba eyi to je ninu riba ni o ti diti e qabla at-tahrimi saaju kolon to se kini o kolon to se lewo ibi tolon di koko soro salafu nu olohun ti salaf oro riba ni nba bo wa pe ije ku je te ti je koja lo lo fi soro riba nbe salafu nu elekeji e ba mi lo nu suratul nisa'i aya 22 quran chapter 4 mana yen je ko yiwa pe wala tankihu kelema pe gbogbo bi ti o da laye lolorun ti lo salaf ni kan gbe sori facebook njo ni pe afa kan ni ohun ori bi tolorun ti soro salafu la shiru e ba yo to pe ase wo ti e mo nkan kan olohun so pe awun fi aja won eyan lori nton se kanja lo wa nlo fun salafia alquran ni fa wala tankihu ma daka abaukum minan nisahi illa ma qad salafa suratul nisahi aya 22 olohun ni la tankihu e gbodo fe laya ma nakaha abaukum minan nisa'i awon tawon baba yin ti fe lobirin ti won fe niyawo tori pe islam o to de sodo awon aran larubawa baba to fe yawo to ku awon omo ma se kini won ma fe ya baba won won ma fe aya baba won abi ti baba won ba ko ayale omo larubawa le fe iyawo baba re ti pe wa ti o dani olorun wa nso fun wa pe wala tankihu manakaha abaukum e ma ba won fe awon iyawo tawon baba yin ti fe illa ma qad salaf aya fe ite se koja lo nigba imo kan se ko mo so pe salafia yen o kilo wa o imo kan lo fi wa eyin illa ma qad salaf afi ite ti se koja lo ki mo na olorun to de te nsi kesin to de kolon to de sinu aye yin salafu elekeji ta fe mu wa nu ni te ba tun wo salafu eleyin na e ri pe ma kodimodo in to e ti se koja ni yen ni pe olorun ba fun ra re afa amemodo fi jahiliyatihim olorun moju kuro lori nti won se nigba imo kan nigba salafu won salafiya won ayu sukanu yunkihuna manaka abahum tori pe won fe awon iyawo tawon baba won ba fe afa wa tobari rahimahullahu ta'ala awon na dasi ninu tafsiru won won ni tolo won ba nso nbe ni pe afa allahu wa afa lahum afan olorun ba se kini o afa lahum wa afa lahum amma salaf olorun moju ku o fun won lori n to sele koja fi jahiliyatihim lasiko aimo kan won wa shirkihim ati gba ti won si nsebo ti won si nko wa shirkihim ati gba ti won kopa min fi'li dhalika ni gba ti won wuru wani meji na ni shiriku ama tumo si ke yan sebo ti pe ka fi ka ko ipa mo nkan pelu olohun na lo si so di kini o lo so di shiriku an ko nkan mo olohun won wa ni mana ma qad salafa nbe ni e ri pe n to ti koja lo awa na si ti ri ta ba lo ka iyen ni pe kodi tajawaza allahu anhu olohun moju kuro fun won ta ba lo ka so fun wa tu tafasir eyi ti afa wa ali asabuni awon ni ai hurima alaykum aljamu bain alukhtayn no astafula aya eleketa ti mo fe mu wa suratul nisa 23
سوره النساء 23 كتو على وسلاف مي gbogbo bi ta lawon ba ti lo gbogbo bi ta won eyan ti wa ti o da ni to wa nda won lowo ko pe aida te se koja ni o mo yan da re te ba se ru e mo te ba ronu guwada ela o suratul nisa ninu aya 23 wa antajma'un bainal ukhtaini illa ma qad salaf olowon ba ko yi pe imo ko omo aya meji papo lekan na ke yan wa fe egbon ko fe aburo ko si fe won papo lekan na illa ma qad salaf aya fe yi to ti koja lo te se ngba imo kan emi olorun yan de yun ama te ba danru e woni sin mi ke yan wa ni salaf ti se afi ka wa na se kini o afi ka wa na se ka wa wo qur'ani mana ma qad salaf anbe ni iyen ni pe aya ni tatahaddas an urmat aljama'i bain alukhtayn aya yin soro pe ewo ni ka ko omo ya meji po sinu yara kan na ka fe won laya wa man fa'ala dhalika fi mamado fi lijailiya ameni to ba ti se ru e nigba te sin o ti de qad tajawasa allahu anhu olon ti moju ku ofun wa afa anhu olon ti file yẹni pe yo come nile afa wa so bu ni wa dasi ninu so fa tu tafasir oni wa hurima alaykum aljama'u bain alukhtayn ma'a fi nikah olohun se lewo ka ko awon me ya meji papo tegbon taburo sinu gbe yawo kene illa ma kana minkum fil jahiliya aya fe yi te se ni gba imokan iyen fi egbogbo bi tolorun tin lo salaf yen o gba lero yi pe eyi te se koja nigba imokan ele kerin ni bi olorun aba ti lo o lo ninu suratul maida aya 95 quran 5 ikonu ni eh aya 95 fun re ma si aya yen to fi wa ni ma so be ko se nbe olorun ni afa allahu amma salaf oro kan ni nba bo wa lori iwa ti won wu ti o da nigba ti islam o ti da rin won al mahida 95 o wa ni afa allahu kilo olorun fi bere ehin beni beni na wa fi yen le kawon yen lowo afallahu amma salafa olohun aba moju ko ma ba mi ka lo ba mi ka si waju ma ka lo nbi to ka de yen na wa ma qatalahu minkum muta'ammida fa jazahu mithlu ma qatala min an'am na'am ya hakum bihi zawa adil minkum hadiyan baligh alka'bati aw kafaratun tu'amu masakin aw adl dhalika siyamu liyadhuqa wabala amrihi afa allah amma salaf eyi te se koja ninu ru wa tolorun ba nka bo nu aya ni ke ma pa nkan lasiko hurum te nse ni olorun moju ko lori eyi te se koja lo iyen ni pe fi samani lil jahiliya liman ahsana al islam aw liman ahsana fil islam feni to ba se daada nu islam re واتبع شرع الله تو سي نتلو في اولون ولم يرتكب المعصيه تيو موشه نيوا كو ما دانا يشه لو سلاف كاتونو الي كارون الانفال 38 الانفال كورانتين ابي ناي كونو ابي 8 بي نكان 8 ابي 9 ني او جي سوره الانفال شابتر ني مو بيري ني او she 9 ni 8 surah al-anfal chapter 8 verse 38 e lo wo nbe olani kulil ladina kafaru in yantahu yughfaru lahum ma qad salaf olani re anabi so fa won kafiri kulil ladina kafaru so ba won ti won ko tolorun wi pe in yantahu ti won ba le jawo ko nbi ko tolorun ba won yugufaru lahum ma qad salaf olorun abo fori ese gbogbo nti won se koja yo fori eji won almana
يتوبه إليه نبيبه إن الكافرين إذا انتهوا عن كفرهم وضلالهم وأسلاموا تاما كافر يبالي جاو كو نبي كتولون أتانو تيوان بلوريه تيوان واجوالي فولون فإن الله يغفر لهم ما مضى ألون وفورين تيوان سكجا يوفوري جيوان أيام كفرهم نبا تيوان سكافرين ولو ويتجاوز عنهم ألون ومجوكو لارا تولي بكينيو فالإسلام يجب ما قبل إسلام أما قانتين أنت سيساجو أما قاري أيامه يوم أقاره قال الواحد في الواجيز أفعل الواحد صنع تفسيري وانتما كوني الواجيز وني انطلعون صنع إن ينتهو عن الشرك تيما بالي جاوكم بي بين كمي لولون تيما في كابو شالي تيما في كاما بويريلي وكتال المؤمنين تيما سي جاوان بي كاما جا كاما قجو جا ساويني لولون يغفر لهم ما قد سلف ولو هو فوري اوان تي وان سي كوجا ني يو فوري اجي وان كي نا سي كوجا تا قدام من الزنا اي تي وان سي كوجا نو زنا وشرك اي تي وان سي كوجا نينو ابو لان الحربي توري بي بيان با نجا مسلمي لوغون ان تو جي ان تو كوجو اوغون تي مسلمي عيسى اسلام تو با تي لي غبا اسلام ادا كمثلي يوم ولادته امه يعني بي اني ني yo wa gege bi ojo ti ya re bi to ba ti le gba islam elekefa ni bi olorun ti lo salaf yi suratu yunus aya 30 chapter kini yunus chapter 10 verse 30 olorun aba tun so me oni unalika tabulu kullu nafsin ما أسلا فاتي ونالي كتابلو كل نفس ما أسلا فاتي يعني كوي الله وابان جاكو ما يوائي كوي انصر الكيامة كوي إبني لا تواسس اكبو آفن كوا نيرو آفن نيرو آسي سسن انتو بي آيير شتو شكوجالو لما واتيو دا جني ياري iyan ni pe fa kullu nafsin gbogbo emi kankan ni o ma n to se koja lo ma qadda mati o min khairin wa sharrin ninu dada ati to pe taktabiru kullu nafsin emi kankan ni o ma iyan ni pe unalika tabulu kullu nafsin gbogbo emi kan ni o ma n to se koja ninu aida te ba ka tafsir ibn kathir tafsir qurtubi وهني تختبر كل نفس ما أسلفت جزاء ما عملت وقدمت وني بوغبو امي كك نيوما مي روجادي لوري ان تو سي كوجا لو فرا ري او سي ما سو يو سي ما كولي ما جيس لوري ان تو سي نيشه اتي تو وني وا افو ابن كثير نينو تفسير تي وان اواني في ما وكيف الحساب يوم القيامه وني نبي تو لو بو تي شيرو lọjọ alkiyama ni taktabiru kullu nafsin gbogbo emi kan ni o ma soro ni o ma fun ara mu iro wa wa ta'ala ma salafa min amali yo si ma se n to se koja ni se min khairin wa sharrin le to da te to ku die ka to salafu eleke lonu ni eleke fa bi eleke yi dolon ti lo salafu ka wa bere ewo ni ti won nu e lo sinu suratul haqa سورة الحاقة كيني شابتاري سورة الحاقة من الحاقة فاس 24 سورة الحاقة فاس 24 شابتاري كيني ولو عباني كلو أشربو أني أن بما أسلفتم في الأيام الخالية ألا نقول ما جن وشربوا أنيا أسمى جن رارون بما أسلفتم بلون تاتي قجالو في الأيام الخالية لا أكبتك بصفوني باتم بلاي شابتا كيني شابتا 69 فاس 24
yani bi asilafutum aye qaddamtum fil ayami almadiya eite se koja lawon gbale aye qala al-qurtubi imam al-qurtubi da sinu tafsiri won won bi ma asilaftum fil ayami al-khaliya aye ma qaddamtum fi ayami dunya eite se kale laye elo sinu suratu sukhruf aya 56 olon tun lo salafu nbe iyen mo ma need aya yen lato kedele suratu sukhruf e wa gbo nti won lo ti won fi sapejuwe fun ra won pe bi tolorun ti soro awon re suratu sukhruf ba nbe qur'ani ni olon ni faja awon wa ge ni bi won ni fajali nahum salafan olon ba wa se won ni salaf wa mathalan lil akhirin o wa fi won sapejuwe fawon ti nbo leyin eja ojo gbo bi taya yi ti bere e wa gbo n tolorun ba so nbe aya 56 olorun soro awon ijo kan tolorun ba binu si ijo musa ni so bo awon fi ijo firao na lawon arabi n fira won we kesi le mo pe iwa farao na ni nbe lara won olorun wa n soro yen bo o n soro yen bo Olorun wa nso fun wa yi pe falamma asafuna nigba ti won wa wu iwa to bi awon Olorun abanu intaqamna minhum lawo Olorun awa gbesan lara won afi yaje won fagirakinahum ajma'ina awa te won ri sodo lai se ni kankan ku fajalinahum salafan awa se won ni salafu mi ro pe gbo salafan ase won ni eni to je pe ni salafa e wa ma tu ma re nisin ase won ni awo ko se ya salafu min al azabi awon ta je ni ya wa mathalan lil akhirin ko si le me je ari kogbon fe ni ti o ba danru e o pe to ba gbianju e iya o je won na Olorun fi so fun wa nu oro farao nigba to nso pe nigba to gba fun Olorun nigba to wa bo sinu omi tolo ni alana nisin lo ne se wa ngba ko di aso ita min qablu ti ya pa Olorun ko jaye wa kunta min al mufsidina mo ti se baje ama alana ni noji ka bi badanika ma la yan ara re koni je litakuna liman khalifaka haya ko le ma ja ibura in tawon eyan ma woye ti won ma kogbon lare fẹ́ni tó bá fẹ́ ya pa wa irú ọlọ́run wa ń sọ mí pé falamma asafuna ngbà tí wọ́n wùwà tí ò da sáwọn ọlọ́run intakọ́múná mìnìhún àwa jẹ wọ́n níyà agbẹ̀sán lára wọn abínú àwa náà bínú sí wọn fagirakinahum ajma'ina àwa pa gbogbo wọn rí àtẹ wọn rí sódò fajalinahum salafa àwa ṣe wọn lápèjúwe yà ẹ gbọ́. Wa mathalan lil akhirin ko si meje apere pe o ri bọlọn ti pa farao re ni farao yen je salaf mi ro pe gbo ipa farao na yen je salaf re fa won ti n bo leyin re ti o ba tu denwe wo e wa gbo n ta won afa ti won so lori aya yi Kala ibnu kathiri rahima Allahu ta'ala eri poro afa ti won gbagbo na ni mo muwa woni qala ibnu qala abu mujlas aba mujla abu mujla so fun wa pe salafan woni pe limithili min amila bi amalihim pe apere fun apere fe ni ti o ba wuru wa won salafan kama je ari kogbon ariwo ye isubu ijiya kafi ya yin sari kogbon fa won ti nbo leyin won bi yan ba wuru wa ni waqala oni waqala huwa mujahidu olohun so be afa mujahidu wa masalan ai ibura ariwo ye liman bada won fe ti nbo leyin won pe bi yan ba wuru wa fireona yin pe fireona fun re salaf ni e ba mi gbolohun tobi ase fira awon salafu ni
be ba nje salafia nisin ta firaun na salafu re to ba se dada olon fun re lo lo fun salafu ni won lo fun yen ni pe ta ba wo awon aya ta mu wa nu qurani a ri gogo bi ti won ti lo salafu ni a ri pe eni to ba gbo ede yi dada yo mo gogo bi ti won ti lo salafu ni ko si bi to lohun ti lo fun to da lo bi jare pe te ba re nikan to ba npe re en salafia salafia e ni ba wa to da lodo re e ni ba wa to da lodo re e ni ba kini o iwa to da e ni se kini e ni ba lodo re ame ti won si pe ani anabi ni fa inni ni ma salaf ana laki enu nkan ti won mu dani ni to ba ja si pe salaf la fe so ni ni bi hadisu kan to wa nu sahih bukhari ati muslim to fi ja si pe won la nabi sallallahu alaihi wasallam so fun fatima az-zahra wa mare pe fa inni ni ma salaf ana laki asuwaju rere le mi je fun wo omo mi anabi nikan la saaju rere leyin anabi gbogbo en toku e le se ke ma ba nkan lodo won so olon dakun siju anu wo wa bolon ti soro salafu ninu alquran nu kolon wa se daada fun wa e je tun wa pada sinu oro tan lo mo wa ni mo ti mo ku lori pe salafia laysa dinan laysati dinan iyan mo fi soro eleketa te ba gbagbe mo tu oro ni mo ni alakoko oro ti mo kokko mu wa na ni bi pe ki la npe ni salafia ohun ni tamasuk bitiba isalaf kiyan ma lo ilana awon ton koja saaju re mo wa nso wi pe ki lohun so nipa salaf pe a nlo ona waju mo mu aya wa pe beyan ba je salafia o mo ya pa qurani lo bi pe beyan ba ko ti qurani fun yan ma bi pe a ki la won salafu so lori e oro Olorun o to leyi ta lu Qur'ani so bi awalam yakfihim se ko ti to fawon eyan anna anzalna alaykal kitaba pe awon Olorun so Qur'ani kale fun re anabi ti we ni si je imona ati mole wa dhikra to si nje ranti mo wa mo aya wa ko wa idha qila lahum taba so fun pe ittabi'u ma anzalallah e tele n dolorun so kale inti mo ma pe balina tabi'u ma alfaina alayhi abana kiyan to le gba qur'an ye abi to ba ra won baba ni yo ra won salafu wa iyan ni pe a tu qur'an kama fi fa amis salaf as-salih gege bi agbo ye awon salaf as-salih aw ala man aji as-salaf as-salih lori agbe kale awon salaf as-salih olon ni ne tabi ma alfaina ali aba inta ba won baba wa lori e la ma tele olon wa ni awalem awalau kana abahum la yaqil la yaqiluna shay'a shay'a san baba won na ni won ni la kai ti won fi ma ronu soro ni ti won pon so wala ya tadun won si ni mana mo si mu kan wa e je ntumu mi wa ni ru ben ni tafa wa abdul wahabi wi to pe sahaba kan na ni ka firi bakan na won ni ajma as-sahaba ala takfir qudama bunu mazuhuni as-sahabi afa awai abdul wahabi woni ajima as-sahaba awon sahaba fenuko ala takfir kudama lati pe kudama bunu mazuhuni ni kafiri to je sahaba awon ni won fura won so elo kitabu mufidul mustafidio ninu ti awon o fi kufuri tariki salati koni di kin so page afati Muhammad ibn Abdul Wahhab so yi e wa gbo nti Olorun won wi Ibnu Taymiyyah an gba to won wi oni lam yakum sahaba bi kufri kudama bunu mazhuni wa ashabu bi kufri kudama bunu mazhuni wa ashabihi Ibnu Taymiyyah ni awon sahaba won mu idajo wa
lati pe kudama awon masunu ni keferi atawon ti won jo mo leyin re afa Abdul Wahhab so wi pe ajima o lawon sahaba won sahaba won fe nuko won pe ni kafiri ama bunu temi aso pe ko si n to jo be e ba wa bere lodo awon salafiyatul wahabiyya li yahudiya pe ni si yo ewo ni ka munu mejeji afa wa ibnu temiya awon ni lam yakum sahaba bi kufri kudama bunu madhuni wa ashaba awon sahaba won dajori lati pe kudama masuni ni kafiri atawon ti won tele o wa nu majmuu fatawa o majmuatul fatawa o volume 7 lo wa mi o ni so page e dahun e se wahala die ameyin te ba jo lulufe wa lo to te ba pe lati mo damu pupo a so page feyin ibere ni pe afa wa Abdul Wahhab te tori e yabo ta pa won ta re lo ko awon ni ajima ashaba bi pe won wa nbe won lawon sahaba fenuko ala takfiri kudama bun masun bi kefiri ni kudama ma masun won ko sinu tira ti won pe ni kuda kitabu mufidi li mustafid fi kufri tariki salat ibnu taymi ade so pe lam yakum sahaba bi kufri kudama bun masun pe awon sahaba o dan to se be to jo be wori laye mani li kazabu ta lo ni ronu awon mejeji eni kon sa jo puro e je ka bere ibere lodo e ma ba wa bi won lere be mani li kazabu baina ibn taymiya wa ibn Abdul Wahhab lori oro yi e je ka tun tesiwaju ibi ti mo si lo ni pe idakila lahum te ba so fun won yi pe itabu ma an sallallahu e tele n tolo n so kale qalu bal natba'u ma alfaina alayhi abahana in ta ba won baba wa lori e ti won je salafu yen la me se olodun ni awala kana abahum la yaakiluna shay'an se pa won baba wa na baba ti won ni la kaye ti won fi n gboro kale wala yatadun ti won si lori mana boya ki n tun ran yin leti oro Abdul Wahhab so ninu ti ra won ti won pe ni risalatu kashfi shubuhat نبي الرسائل العلمية التسعة لمحمد بن عبد الوهاب وان إن جماعة من الصحابة ولا وجماعة كم بنوا وصحابة كانوا يجاعدون مع الرسول وانا بان نبي اللجوغ ويسلون معه وان بان نبي كير ويزكون وان يزكى ويصومون وان باوي ويهجون وان سهاجي وما ذلك قد كانوا كفارا بعيدين عن الإسلام tohun ti bẹ́ẹ̀ náà gbogbo wọn pátákì fèrí ni wọ́n jìnà sí ìsìláàmù tani nabi sàṣà àmì tẹ̀sán wa pé mọ̀ ń sọ́là sọ́là àtànà wà stákìbàlà kíbùlà àtànà wà ákàlà zẹ́bì àtànà fàdálíkà alìhẹ́ alìmùsùlùm ẹnikẹ́ni tí ń bá ń kírun wákàtí márùn tó sì ń bá wa pẹ́ran léyà tó ń kọjú sí kíbùlà kírun mùsùlùmí ni òun wá pa àwọn sàábà ní káfíìrì a ní gbọ́ lẹ́nu wọn ẹ já kú ọ́nbẹ́ ọlọrun ni àwọn bàbá wọn tí wọn ní làákàyè tí wọn ní mọnà ìyẹn ń jọrọ àkọkọ tí mo sọ mo dẹ ń jẹ pé àwọn gbogbo èèyàn láyé ni ó máa jẹ sálàfí lórí ẹni tó tẹlé ìbájẹ lẹgùn sálàfí ni táwọn ẹlẹgùn bàbá rẹ ó máa jẹ sálàf ìbájẹ olóró sálàfí ni táwọn ẹlẹgùn bàbá rẹ ó máa jẹ kí ni o sálàf ìbájẹ òpùrọ sálàfí ni táwọn máa jẹ sálàf wọn bàbá rẹ ìbájẹ olè ní bàbá rẹ sálàfí lòun náà tí ó máa jẹ sálàfí fún sálàfú olè àpò lè ó máa rọpa bí ó ti rínu ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì tí mo wí ni pé fún sálàfí yà tú lè ṣàti dínà sálàfí yà èé ṣẹ̀sìn ìrònú lásán ni ká máa pera wa lórúkọ nì láti fi máa júwe páwọn tó kù èé ṣe mùsùlùmí káwọn èèyàn lè máa rò páwa nìkan là ń ṣe tọlọ́hún àwọn tó kù wọn ẹlẹsìn ọrọ ẹlẹẹkẹta náà ni pé kẹlìmọtò sẹlẹf fil quran kí ni ń jẹ sẹlẹf nínú alukuran àti yanjú yẹn asẹlẹfì yẹtùlùwà bíyà kódà mi ò tí ì wọnú wáàsí mi ò tí ì wọnú ọrọ rárá bí ti ń wọn amẹdàkùn ẹ fún mi níṣẹjú ìṣẹjú díẹ ẹ jẹ kí n fi mọ mi ọlọwọ bá mi ṣíjú àánú wò yín.
alhamdulillah aki gbogbo yin te ba wa lori eto olorun ba wa siju anu wo yin ko si ni baje lagbara olorun lo la ilaha illa allah mo wa tun fe lo oro eleketa abi sele kerin oro elekerin abi ohun na ni as-salafiyatul wahabiyya awon salafi to je ti wahabiyya yi iya akibaru bid'atin dakhalat al-islam eyi to tobi junu bid'a to wonu islam ni ala madari tarikh bi ya ba lo ka ogun tin je tan laye eyin o ri wi pe aham huluyatihim eyin o ri pe akoko n to je gbogi lodo won te fi mo pe lagbaja yi o salafiya ni o salafiya ni o ohun na ni tarbiyatul lihya ke yan ma toju orungbon bi igba ti yan toju omo e lo wo won dada ke se ke mo n bu won o ke se ke mo n bu won o e ba mi lo wo dada e ri wi pe bidia to ja si pe ponbele to wonu esin yi to lagbara ju ohun na ni bidatul wahabiyya tan pe ni as-salafiyatu al-wahabiyya tori pe salafi awon e se as-salafiyatu al-muhammadiyya ke si se salafiyatu al-islamiyya e pada gbo bi ti won ti baye wuji tan yato se ita winjo ni e wa ri pe in to je gbogi to tobi ju lodo won tarbiyatul lihya la tarbiyatan nafs kiyan toju irungbon ko si mo toju emi e gbo won a mo toju irungbon won a ni toju emi akoko nte koko ba lodo eyan to ba pe rare n salafiya ni pe yo mo toju irungbon ko ni toju emi re e ba mu ode ni o yo ma toju urugbon tarbiyatu nafsi tarbiyatu lihya la tarbiyatu nafsi yo ma sinugbon ohun ati komu ni won ma rin yo ma pon le bi omo ni koda yo pon run pe le jomo re lo emi re yo a ma pa lokunkun won ni toju emi elekeji libasun niqab kobirin boju awon gbogi te me ri lodo won pe asunna lodo won to lagbara ju libasun niqabi kobirin lo niqab ko si boju odi meji wa thawbul qasir wa thawbu he wa thawbu al qasir ki a woso ko ma bale ka se kini ka woso ko ma bale se ti ri kota le npe abi ki le ma pe aki le npe e da kun eran leti e se ti ri kota na ni aha ti ri kota le me ri won ma ge kokso to kuru awon to tobi ju lodo won te me fi mo wi pe lagbaja yi o oni sunna ni ti won mo pa e ri o pe sunna pupo suna re lagbara naam odi melo e ma banka alakoko tarbiyatul lihya ima toju urugbon lai toju emi elekeji e ri wi pe lubsun niqabi kobirin boju eleketa wa thawbul qasir kokunrin ma wo sokoto ti o ma ja so kukuru ti o ni tele odi meta abi la libasu taqwa we lo emi beru olohun kan wa fa aso beru olohun won ko ni won ni bukata pelu re bi ka so pe ah aso beru olohun ba re o won fe mo ama sa di je ki sokoto re ko lo soke o ba ma yapa olohun won fe mo
ninu e na ni ko birin ma wo so dudu e ri pe lara nti won mu wa ni gbogbo nta wa kale mo fe soro lori ele kankan e wa ja lo gbo nta na Muhammad sallallahu alaihi wasallam tan nabi wa wi fi sahihi muslim adam Muhammad alayhi salatu wassalam oni inna Allah la yanzur ilahe ila ajisabikum walakin yanzur ila qulubikum tabikan la yanzur ila ajisadikum wala ila suwarikum walakin yanzur ila qulubikum anam Muhammad owibe o si wa nu sahihu muslim wi pe olorun wa ba o la yanzur ilahe ila ajisadikum olorun o ni wo eran ara yin olorun o ni wo body wala ila suwarikum ko ni wo aworan yin olorun o ni wo be ti ri fa irun gbe lagbaja lo po to bayi ko ni wo aso funfun ni lagbaja wo olorun o ni wo dudu ni tamedu wo olorun o ni wo yanzur ila qulubikum okan yin ni o wo e wa wo oro ti moto kale awon ta nso yi e gbo nti mo ni won se ni won ma toju urugbon won ni toju emi won ma fe ka boju ko birin boju ko si wo so dudu won fe mo be mi re ti ri ati bokan re ti ri wa thawbul qasir qasi waso ti o bale la libasu taqwa oni beru olohun ko ni beru olohun won fe mo e wa gbo nta nabi wi oni inna allah olohun to da yin la yanzuru ila ajsadikum wala ila suwarikum ko ni wo ara yin ko ma wo ara yin bilagbaja ti ri lara wala ila suwarikum ko si ni wo foto yin be ti ri enikan oni rugban olohun oni wo enikan ni rugban olohun oni wo oni yanzuru ilahe ila qulubikum olohun wo wo kan yin fi sahihi muslim e ba mi yomba na Muhammad sallallahu alaihi wasallam e je ka lo wal qur'ani to se dede eleyi ninu suratul hujurat aya quran chapter 49 verse 13 olohun ni inna akramakum inda allahi atqakum inna akramakum inda allahi atqakum olohun ni inna akramakum inda allahi atqakum eni to pataki lodo emi olohun ninu yin to ba baraju atqakum na leni to ni beru olohun ba ju lara yin ke se eni tinu gbon re poju qurani lo wi be inna karamakum mo pa ya to olohun ba nba be ni pe olohun ba da yin shu'uban wa qabaila litaharafu inna karamakum indallahi qurani lo yanju e pe inna karamakum indallahi atqakum eni to pataki lodo emi olohun abanu yin la bil hayati ke se pelu rugbon wala bi bitaqshir thiyabi ke si se pelu kage aso ko wa tiri kota wala bi niqabi ke se pelu kaboju wala bi thawbil aswadi ke se pelu aso dudu Quran Allah anabi so pe yanzuru ila qulubikum okan yin ni owo ke se nte wo Quran wa ni inna akramakum inda allahi atqakum eni to jeyan lodo mi to si lapele lodo olohun atqakum na leni tin beru olohun eni to toju okan re talu Quran so fun wa pe fa amman khafa maqama rabbihi toni wa amemen togo eni tin ba nkojala wa asara la ayata dunya to wa gbe oro le aye to gbe ise mi ju orun lo fa inna li jahima iyal mahawa
ina jayimu ni o je gbogbo re wa ma man khafa maqama rabbi amen to ba le pa ya se olon to duro bi olon ni aduro wa na annafusa anil hawa to wa ko fun fe mi ara re ti o je ki fe nu gbe ohun ta yo ala olon fa inal jannata iyal mahawa iru eyan be aljanna ni gbogbo re e wo ro anabi e wo ro olon bo tin se kini bo tin papo mara won ti o se kini ti o yato sira won wa fil hadith an nabawi e ja tun lo nu hadith anabi mi e ja lo nu hadith anabi mi nam ya ikanu mo ya wa nba yin soro nam eha awa ti won fe ma block yen won la nse mistake te angry face ni ka ma binu eni emi e ka comment bo eni to pe yen o sare message wi pe angry face ke ohun ko o ninu awon eyan wa si ni e je asora ka ma lo ma te angry face bi awon ti anger nda la mu lohun inu nbi won pe lawon oro ta nso yi ara nta won won flag program yi koda ete ti ka yin o jera ni tori pe ko se flag kebu ni e ma yora yin lenu be ba ni gbo e lo sun be ba si le sun e lo ronu e lo momi aha olorun ko siju anu wa ko se dara fun wa afa wa ali oye na tu eh nam emi e ba yin wo e ma yanju e alhamdulillah olorun inna akramakum inda allah atikakum awon ti won ba pataki junu yin lawon ti won ni beru wa e wa gbo nta nabi so nipa beru olorun ninu sahihu muslim latenu afawa aburira radiyallahu ta'ala anhu ora mba wa siju anu o edakun anything to nlo to inbox message yen edakun e ba wa stop we kolon ko siju anu wa so baba fe message e ja mo message direct sori kini olorun ba wa si dada fun yin wa fil hadith nabawi anabi nsoro bo njo kan o wa ni attaqwa ahuna attaqwa ahuna attaqwa ahuna oni atakuwa ahuna iberu olohun bi o ware o iberu olohun bi o ware o iberu olohun bi o ware o wa yushiru ila sadrihi thalatha marratin anabi wa fowo kan gba ya re le meta iberu olohun o sinu lawani iberu olohun o si lara ugbon iberu olohun o si lara sokoto iberu olohun o si lara oju tobo iberu olohun inu okan re lo wa iberu olohun inu okan re lo wa iberu olohun inu okan re lo wa anabi lo wi awa ko la wi o to nse dede wi pe olohun oni wo ara kosini wo kini koni wo aworan yo ma wo okan yin koda anabi kan oni na allah la yanzuru ila amwalikum olohun oni wo owo tenna okan tin be lokan yin te fina ni owo anabi ni attaqwa ahuna iberu olohun ibi o wa ni mi olohun abanu yin la bil hayat ibi o wa re olohun oni wo owo tenna owo si aya re o fi si be lokan yin te fina ni owo anabi wa muhammad o tun se pe wa ko inna fi jasad mudgha iberu olohun ibi o wa ni ibi o wa re abanu yin la bil hayat ibi o wa re olohun oni wo owo tenna owo si aya re o fi si be lokan yin te fi ni o wa sa to ba si baje gbogbo ara lo Muhammad o ni ala wa hiya o tu se pe o ni o ko fi ja ke yan ba baje ero olohun bo ti gbe ara re ni olohun ara ila so ni o ni ke ni o si de ero olohun ke ni wo o wa ni o wa si ala ja o fi si de e to wa je ka wo ni Quran o ma sa da to ba si baje gbogbo ara lo Muhammad o ni ala wa hiya o tu se pe o ni o ko fi ja ke yan ba baje ero olohun bo ti gbe ara re ni olohun ara ila so ni o ni ke ni o si de e ero olohun ke ni wo o wa ni o wa si Al-Qur'an ayah 88 Abi Quran 26
suratu shu'ara'i kale ma pe gbogbo aso te nwo imura yin te nkosi irogbo yin te ni kosi n toro ho fi se elonu 26 aya 88 nu suratu shu'ara'i erike ngbo olohun aba nsoro nbe oloni yawma la yanfa'u malun wala banun illa man ata allaha biqalbin salim 88 89 e lo wo nbe won lo ti wa okay aya 88 89 ninu suratu shu'ara'i chapter 26 verse 88 89 oloni yawma ojo alkiyama ta nso yen la yanfa'u malun ojo to wo ni sanfani wala banuna ojo to ma no ni wulo fun lomo illa man ata allaha biqalbin salim afen to ba wa ba olon to denjo na biqalbin salim to kan re mo okan re mo salim min ash-shirk salim min al-fahsha salim min as-suh okan re mo o ni kan kina selomi o ni kuduru selomi o lero kero selomi o lero pe kan nikan oku atallaha biqalbin salim okan re mo ko se bo nbe okan re mo ko saida so mo la keji re nbe ko se ro kero me to ba si lo wa ya ni aya 90 ni wa usili fatuli jannatu lili mutakina yen ni pe okan l'olohun fe wo lara en tin beru olohun o lo ya tan usili fatuli janna ijo yen la wa mu alijanna la wa shilekun re fawon ti won beru olohun bakana ta ba tun qur'ani suratul mu'minun qad aflaha al mu'minun alladhina hum fi salatihim khashi'un awon ti won aflaha al mu'minun awon mu'mini won ti wonu ereje awon awoni alladhina hum fi salatihim khashi'un awon ti won paya olohun ninu run won kini won fi paya olohun okan won nam kawa lo kawa wa eri pe mo wa kan kan meta le si merin mo la won ta nso yi won a ma se tarbiyatul lihya la tarbiyatun nafs won a ma toju rugban won e toju emi se ni to ni beru olohun a ma bu baba oni baba e ja bi ra wa lere se n to ni beru olohun a ma bu eni oju lo anabi wa muhammad alayhi salatu wassalam oni laysa minna ke shoma leyin wa ke se musulumi ara wa men lam yuwakkir kabirana eni ti o ba ti le fun agbalagba lowo e wo won ba ye fonka e wo eyi ibnu sariki ibnu sariki eyin e wo o bi ibnu sariki eyin o bo mo le bi o ti ma se pe fa awon to ku awon to lo awon to koja lo tori pe kini li'annahum al'un tori pe egun be lare egun ya re nbe lare egun baba re nbe lare asi ni kiko gbe foto ya ati baba re jade are nikan gbe ti e jade lati joyi e soro ya yin e soro baba yin kan ara ilu yin wa jeri si e sa niran e si nilu e si nile awa ni bibi asi ni titan iyẹn fi hàn wípé mẹlẹmu yìí wá kiri kẹbíra náà ẹni tí o bá lè bọ̀wọ̀ fún agbalagbà kìí ṣe mùsùlùmí ọmọlẹ́yìn àná muhammed anábì ló wí bẹ́ẹ̀ kìí ṣe mi o àwọn ènìyàn a máa ṣe tarbiyatu lihya wọn a máa tọ́jú rúgbọ̀n la tarbiyatu nafsi wọn èyí tọ́jú ẹ̀mí ẹ̀mí lọ́lọ́run sì fẹ́ lò ẹ̀mí lọ́lọ́run fẹ́ bá ṣiṣẹ́ wọn a máa ṣe taqṣīru thawb aw athyāb wọn a máa gé aṣọ kúrú kò sí tó wá kàn wọn pẹ̀lú irú ọkàn wo ní ń bẹ nínú àti ìtẹ́ wọ aṣọ ní tẹ́ wọ́ sí lára kò sí tó kàn wọn pẹ̀lú yìí ni anabi wa muhammad
sallallahu alayhi wa sallam o si juwe won fun wa pe awon kan bo wa ni kangun gba o wa nu bukhari ati muslim o la won ta nwi oni won ode oni ti won ba de awon ami te ma fi mo won hudathaul asnani ojo ori won oni to nkan e wo awon ti won da yeru lori facebook ni se le pojo ori won to nkan sufa'ahul ahlami ta ba le yan go laye ko si ru won won ma ba tin jalu agba won ma ba tin jalu omode won kan ma jana ni won ni la kai emi kan mo wi o anabi lo wi o oni sufa'ahul ahlami o la won ta wa nwi yaquluna min qawli aw min kalami khairil bariyya oro eni to jaaju laye ni won ma so oro anan muhammad o la won ta nso yi gbogbo esin won ti won sin ni koni kojeji ka won koni de sama oni ntori kini o yaqtuluna ahlal islam muslimin ni won ma pa wayad'una ahlal awthan aw ala shirki gbogbo en to ba je lebo olosha won o file eyin ewu alakorito hun yen na olosha ni eni to je baba asale re ko si baja pelebo ni amo n pe musulumi lelebo ewo ayo ba nabi ti wi gbogbo won ni si won wa kura won sabe eni ti n bo esu won si se faari lori social media pe afa la won won se tarbiyatun nufus won se tarbiyatul lihya irugbe ni won toju won toju emi e wo jo ta nabi ti so yamrukuna min alislam awon ni won oro enu won bayi yo si ma gbe won jade ku onu islam bi igba ti won ta ofa ti ofa omo enu orun ofa to jade ku ninu kini ofa won si ni pada wa mo koda anabi ni tin ba de baru won ikoju ja si won koda yin pa won kotlal adi bolon ti binu sa won adi mo kan ni kin tu yo yen wa ni kele mo pe won toju urugban won toju emi ka wa lo ibi ta wa de yi ni cup ti won wa n pariwo pe ni ti o ba se ke se salafia awa lawon aya ti won lo ni cup iya mi len to ku fun mi niya mutanaqqab ni eni ti n boju ni won boju eni emi na sire e lo bere eni to n lo ni cup lemi na fe fe idayeru te dayeru ni ojo bo si te da firi kokale ni islam eleya meya babe enti mo fe fe lo so pe won e se tabuligu pe enti e ba si se tabuligu ohun o le fun lomo ko si se ni ta ran be ku gba ni oni mi oni je ko mo ohun o lo ni cup mo si ni ko ma re lo boju o si boju imam kola wale ti won e se ku won be orohun ti gbo baba wa fadilatu sheikh amsa ahmed ipamorin ni jebu ode won wa lati jebu won be ko gbo baba asoba loju aran won si afa wa kan na boya rasko ni badan aran won si ai mo ye yan laran gbo si lohun ogba sa wa para wa nitori pe won fun won yawo ni ke ma lero yi pe eyi ota ni cup ni rara li ya te wa nso ni alihyatu yirugbon min adatil yahudi kọ́tọ̀ àwọn yahudi ni ká nẹ́bì ó tó dé ká sì wọṣọ dúdú kọ́tọ̀ àwọn yahudi ni ká nẹ́bì ó tó dé ká lóni kọ́ọ̀bù kọ́tọ̀ àwọn yahudi ni ká nẹ́bì ó tó dé ń bi táwọn yahudi tó ti ń kó wọnú islam tó ń dà wá láàmú ti won da wa laamu ni won bere si ni gbe awon akoidi ni won gbe wole sinu islam afa e ba mi gbe foto awon yawo awon yahudi e ba mi gbe jade ataliyaum titi de ni
awon aredimu awon yahudi le aredimu ele ala awon yawo won gbogbo iran e ha ninsin be lodo won in te tori e fe so awon muslimi di kafiri se ti ba mi tag e ri pe adatul yahudi yani ise si yahudi ni ka lo aso dudu eyin na awon yahudi le won yo won e se muslimi o sha wa so pe nitori pe won ti boju tabi yahudi na ni rugban o si ni tubo mu ka wa so won di salaf ka so won di salafia ni eyin na e farabalẹ ke wo dada yahudi la won ele ate nwo yi won e se muslimi e tun ba mi wa se ele ami tun be da tun le visi iyen na lo wa be iyen na ti to iyen fi yan yi pe aso dudu ke se aso islam nigba ta won arabi gba asa yehudi won mu asa yehudi wonu islam won so di pe aso dudu la won obirin wa gbedo ma lo alquran inde so fun wa yi pe anzalna alaykum libasa awo olon lada aso warishan atawon aso eleya meya oni alaworan orisirisi olon lo so be ni alquran o si da fokunrin o si da fobirin nam mo tun wa ninu asa awon nirugban won a si ni tubo mu pelu e eyin ke le mo wi pe abdul wahabi ati muhammad bunu suudi won ni ni siba pelu yahudi e ba mi gbe photo awon mejeji jade e ri wi pe nigba ta nabi de o ri pe awon keferi atawon elebo atawon yahudi won a ma darugban si won a de ma ni tubo mu anabi wa nso fun won yi pe khalifu li yahuda wal mushrikin e ma je ki se si yin jo tawon yahudi ati tawon osebo afullahi eyin e firun gbele wa qas shawaribi e mu tubo mu e ge kuro e wo awon afa won muhammad bunu saudi lojo konni lo wa bi white yen e wo tubo mu re e wo rugbon re won ge e wo ti sheikh abdul wahabi tubo mu won na wa nbe gege bi simbo yahudi mi ro pe ngbon ti mo so iye so ko lon ko da ko siju anu wa e ti ri awon asa yi won lo ko wole lati inu esun yahudi oro si nbo nbe awon awo ni won gbe wa bawo lo se debe bawo ni salafia se debe re a pada debe kekan ri eri muhammad bunu saudi to won ati abdul wahabi pawopo ti won jo pa imoye muslimi atawon ara larbawa abdul muhammad bunu saudi lojo koi abdul wahabi lojo ko leyin re bi akoda yi lo duro leyin re yi ohun ni aro lo sare yen kele mo yi pe won ko awon adatul yahudi ya won ko wa sinu islam won wa nso eni ti o ba se won nso di kafiri tori pe le ri ni ko bunu islam amesin wa o takun keyan lo eyan le copy asha ti o ba ti besin je nam iyen je bi e ti ba mi fi yin won e wa ba mi gbe photo ti sheikh abdul wahabi nikan jade ke le ri rugban ni ke si le ri tubo mu won ke wa lo wa photo yehudi ti o ba ja si pe similarity ni e ri lara won e n toju e irugban e toju e mi e n ge aso ara te fe wo aso na si e toju e emi ti o kuru fa awon eyan to n foju kere awon eyan ta ne bo mo se salama n je ko ye wa wi pe muslimi o gbodo yepere muslimi e n wo aso yepere e n fe mi yepere awon eyan e ba mi gbe si e je kan ri eyi ti sheikh abdul wahabi dawa ohun re e wo tubo mu anabi ti so fun wa yi pe qasu shawaribi e ge tubo mu kuro wa fun lai eyin e finu gbon le e ya ara yin kuro lara yehudi te e ba si ropo awon afa awon na e lo wo won dada tubo mu won ma ga ni wa si ni rugbon e wo tubo mu anabi ni khalifu li yahuda wal mushrikina e ya pa yahudi atawon osebo to rawon osebo ati rugba ati tubo mu lawon ninjo na
eyin wa je ki se si yin ya so si ti won tori pe asa to common ni ke se pe sin irugbon yin le wa so de sin loni ti je pe ni ti o ba ni yo wona ti won fi wa n da ejo ninu fatuwa won sarafia yi pe alaimo kan to darugbon si o leto ko bo si waju mo kirun fo ni mimo ti o ni rugbon e da kun bo ni won ti ri Olorun ko siju anu wa won toju emi won si toju kini o won toju rugbon won toju emi won nge aso won ye emi ti won fe gbe sinu aso ni won ye wo so da sawon muslimi to ku bawo lo ti ri si won ko sin to kan won e okan ni atemi yen lolorun si fe wo ko fe wo nkan mi so mo wa so fun aso dudu isesi yahudi ni kesi islam irungbon isesi yahudi ni bi muslimi ba ni ko si life nbe bi o ba si ni ko lese ngba ta fa kan fe dajo nu won jo ni oni beyan ba se sina o lese re kere si ten to se kini o si teni to farungbon re e gboro radarada afawa ibn abdul wahab na so kan oni ki okunrin ma lo le asewo ko ma gbe asewo oni aqallu ithman e share kere si ko ja si pe won tele awon lo mo so ibara yen lo se to koja mi o ranti bi won ti lo mo so won a ma mu nti o to nkan kan ninu esin won a ma so di nla lati fi da won eyan laamu tori ke le gba ti won naam alhamdulillah e je ka tun wa lo sinu hadithu annabi Anabi wa Muhammad sallallahu alaihi wasallam ninu hadisi re oni bu'istu li utammima makarim al akhlaqi olon gbe mi dide lati wa ko aye ni wa awon wa to da egbe kini yen ko awon wa to da olon fe kin waju re fa awon eyan e dakun iwa wo ni nbe lara yin to da leni ta ba wo social media eti e to ka wa na iwa kabu agbalagba ka mene ni re iwa ka meni tiju ta nabi wa muhammad sallallahu alaihi wasallam alayhi salatu wasallam idha lam tastahi fasna'i ma shi'it be yo ba ni tiju yo ma se ndohun anabi ni bu'ithtu li utammima makarim al akhlaq wa gbe mi dide lati wa pari wa sinu aye lawon wa to da iwa wo lo nbe loni lara yin teyan fe wo ti o fi gba islam kosi ninu riwaya kan oni salih al akhlaq kin waju wi awon ware afawa ibn abbas rahimahullahu ta'ala ninu hadith kan wala nabi so pe khiyarukum awon to je eyan renu yin ahsinukum akhlaq awon ti wa won daju awon to se kini o awon ti wa won daju lo fini khairukum li ali eni ti wa re daju laye na le ni ti wa re da si yawo e eyin le nna yawo ju in temi nu won ma lu si ele halara se ba la ilaha illa allah billahi al azim are ti ma nu ele ha nitori ale ikan jo ni kesi re sele o nu ele ha gbogbo are ele ha si bo won wa lo fejo re sun let quarter won mi o fe so iru oruko ti won pe head quarter ni ke ma mo rujo ti ta nso nu won won wa lo fejo re sun iya won wa ni ah o ti na won ba gbo ara unje e gbo ntoko re wi oko ni to ba ja si pe looto ni mo na eni ko si ara ni ka wo o si mo pe iyawo ni oni le se kini ko ni le si ara o si ti lu ara re baje awa mu awon kan le yi ti e pe sokoto won kukuru ni won atoju rugbon punch bag ni yawo won won lu iyawo alubami billahi alazim emi ati re yi to lu iyawo toyun
والله ثم بالله الذي لا اله غيره ان كنت كاذبا فلعنه الله علي تو با يپيرو ني مو نپا ايغون اولون اتي بينو ري كو با مي اولو ياو ري تويو تويو لويو تو تي جاتو كو دي اكو بيما اولو تويو تويو او سي تي منو لي او سي نلو او سي نسو فان ويان بي كون سورا بي وون سي في جاليكون او لو كو سي نتو وون لي سي فون koda arabinrin na njo ta nso yi nigba to lanfani ati saku onu ile logojo oru lago kan masasi wa yi nijo na koni window koni lekun ibe la arabinrin yen wa sun ni mo wa ranse eni to wa lori eto njo ni sherif hasan ni mo ranse pe njo na bo mo obirin yen o le da sun be ojo si nro la wa wa oga won lo koda eni ta nso yi o yan mi lodi nitori e oko yawo ta nwi fai mo yi odun mo si lele ri fun awa mu arabinrin ni loru yen agbe umbrella le lori awa mu lo le oga won ko lo sun odo awon ele anbe e n toju urun gbon e toju emi e n woso to kuru awon eyan n foju eyan rewo yin ko si se kan re lemi kulubum qasiya okan won le won re ni kankan seni ri afa won nikan anabi muhammad ninu hadisi mi oni inna min ahabbikum ilayya eni ti o je eni ti mo feran ju ohun na ni ahsanukum akhlaqa eni ti wa re daju iwa to daju nnu suna yin da iwa to daju lodo yin ohun da ejẹ awa lo sinu alquran ninu suratul baqara aya 51 olohun a so fun wa nbe yi pe kama arsalna fikum rasulan minkum yatilu alaykum ayatina wa yuzakikum olohun ni kama arsalna fikum rasula gege ba won olohun ba se ran ojise kan si minkum ninu yin na lati ran yatilu alaykum ayatina ti o ma ka awon oro wa awon kilo wa awon ami wa fun won yo ma ka fun wa yo si ma ka fun wa yuzakikum yo si ma ko yin ni wa iwa la nabi wa ko wa lo fi jasi pe awon ti won gba islam lara nabi iwa lo poju ni won ri lara e gege bi nteyin na nso iwa wo ni nbe lara yin iwa wo ni nbe lara en to pere ni salafi bo ti eja pe iroyin to da ti o da na ni salafi e ti nso fe ni to bi lomo pe you are bastard o ni la kaye ko ni da fun e ori re o pe ti nso be fe ni to ju lo fe ni ti nso be fe gbe baba re ti nso be fe gbe iya re to n bu awon egbe iya re iwa wo ni nbe lara ta nabi si jo ye wa alayhi salatu wa pe wailu liman sabba walidayi iya nbe lodo olorun fe n to buya ati baba re tori pe to ba ti buya elomi o ti buya ati baba re se islam yin na re olorun ni olorun fe ko wa ni wa ni iwa olorun fe ko wa iyen ni won pe ni ilmu tazkiya ilmu tazkiyati nafsi e ba lodo awon ni tasawu lọsẹ to kọja enikan bu mi lori oro pe mo se wa se ni awon afon sufi elebo emi e se ti janiya mi e si se qadiriya wallahi ana muslimun ma kulli imamin muslimin bi maulana sheikh adam sheikhul islam bi won ti so nu tira kan nibi kan woni saamuni salafiyan awon kan lero wipe salafi ni mi ana salafi yun salafi ni mi looto nitori idi bayi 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 to ya pe ntan gba le pelu salafi na ni ko ro olohun ye eyan ke eyan mo olohun ke eyan mo agbo yesin won so di won nitori pe awon tele awon kan won la awon kan so pe ana tijani ana qadri won so pe looto tijani ya ni mi ki lo si fati mo fi je tijani ya ni pe awon afa meji wa sheikhani alladhani
ibtadatu mini huma ta'lima awon afa ti mo koko bere eko lodo won huma tijaniyani tijaniya la awon mejeji ni mo fi nje tijaniya awon kan so pe qadiriya ni mi baba ni mo ni be ni oni li anna habi qadirijun tori pe baba mi qadiriya ni wa shaykh alladhi akmaltu ta'lima ala yadi afa ti mo pari eko mi lodo re qadiriyan adam ash-shaykh namaji al-kanawi adam namaji al-kanawi afa lati kano qadiriya ni ninu tira kan baba ese wa so wi pe samuni tijaniyan samuni qadiriyan wal aqiqa e to joju lowo gangan ni pe ana muslimun muslimini mi o ana muslimun muhammadiyun mo si gba fan na muhammad ma kulli muslimin muhammadiyin mo si wa pelu gbogbo en to ba nje asaju to ba ti gba muhammad gbo baba wa ni mi o ni tako enikan iya lo ojo ni sufi tabo ojo la oje enikan o to ba ti le tele na muhammad muslimi le mi mi e se tijaniya mi e se qadiriya ama mi o tako won lori dada ama ta ba ri nti o da ajo pira wa si ama ta ba so pe ta so wuf eyan le se ta so wuf lai ma je tijaniya lai ma je qadiriya gbogbo en to ba je afa laye o gbodo se ta so wuf o gbodo ni lodo are imam malik lo je ama be pe man tafaqa wala mi yatasawwafa biyan ba gbagbo ye mimo ti o si ni ta so wuf ti o ni mimo oni bo ti royin e oni man jama abainahuma qad ta'aqqaqa biyan ba pa mejeji po o nkan ni oroju lowo oro tazkiyatun nafsi awon afo ni sufi npe ni arqaik tabi ki won pe ni ale aqiqa won tun mo pe ni ilmu le aqaik tabi ki won pe ni ilmu le aqiqa ibere wa ni pe mata zuara madhab as-salafi nigba wo ni oju ona awon salafi ni jowo lo bere ibi ta pari oro teni sinu ni ta tun tesi waju imo ye popu po ko kere ala kulli fani lo ba ni o je bo to wa ni iyan go wi pe a se iwu wa jam lo ko wa ni go Daraye, what am I less? Well, we might go back for a fire.